Now, Matthew 24 verse 6. Ó sọ pé there will be tribulation in the world. Ogun máa wà, kò ní sí àlàáfíà. Orílẹ̀-èdè á dìde sí orílẹ̀-èdè. Tẹ́ bá wò láti ìgbà tí ò ti sí àlàáfíà tí ogun ti wà nínú ayé lọ́tún lósì. Ẹ̀yin náà ẹ jẹ́ ká wò sẹ́yìn. Wàhálà terrorist lọ́tún, terrorist lósì. Ogun yẹn pọ̀, wàhálà yẹn pọ̀. Léyìí tó túmọ̀ sí pé ó ń lọ pẹ̀lú àwọn àmì tí a fi hàn nínú Bíbélì pé nígbà tí òpin bá ti dé. Jésù wá nígbà tá a bá rí gbogbo àwọn ogun yìí àti wàhálà àti ìjà, ó ní òpin ò tí ì dé ńgbà yẹn. Ó ní ìbẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ni. Ó ní ìbẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ni. Now, Jòhánù sọ pé nígbà tán ṣí èdìdí kẹta ní ọ̀run, èdìdí kẹta nígbà tán ṣí ní ọ̀run, ó ní ẹni tó jókòó lórí rẹ̀, ẹṣin dúdú kan sì jáde. Ẹni tó jókòó lórí ẹṣin yìí, wọ́n fi agbára fún láti máa ta àwọn ènìyàn. Wàhálà àti ìdààmú wá pọ̀. Ìjì, gbogbo ìṣòro ńláńlá irú ìdí òṣèlú rí, ó wá bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Now, kí ni ohun tí mò ń sọ ni pé bẹ́ẹ̀ nígbà tán ṣí èdìdí kẹrin, bẹ́ẹ̀ nígbà tán ṣí èdìdí karùn-ún, nígbà tán ṣí èdìdí kẹrin, ó ní ẹṣin aláwọ̀ rẹ́súrẹ́sú kan jáde. Ẹṣin aláwọ̀ rẹ́súrẹ́sú tó jáde, ó ní ẹni tó jókòó lórí rẹ̀, orúkọ rẹ̀ ń jẹ́ ikú. Orúkọ rẹ̀ ń jẹ́ ikú. Ó ní isà òkú, ó dẹ̀ tẹ̀lé lẹ́yìn. Wọ́n wá fi agbára fún láti fi idà pa 1/4 of the world, àti ebi àti àjàkálẹ̀ àrùn búburú kó fi pa 1/4 of the world. Nígbà tó wá ṣí èdìdí karùn-ún, mo fẹ́ kó máa compare àwọn ìṣẹ̀lẹ̀ yẹn bó ṣe ń ṣẹlẹ̀. Gbogbo wọ̀nyí ló ti ṣẹlẹ̀ nítorí pé ẹ rí bí àwọn èèyàn ṣe ń kú pípípípípí, ikú ojú ẹnìkankan lójúmọ́. Nígbà tán ṣí èdìdí Jésù sọ àmì kẹrin tó sọ pé ó máa farahàn. Ó ní ẹ̀ṣẹ̀ yóò di púpọ̀. Ó ní ìfẹ́ àwọn ènìyàn yóò ẹ̀rí bí ẹ̀ṣẹ̀ ṣe di púpọ̀ tó. Bá ń fìyàn ṣògùn owó kò jọyàn lójúmọ́. Pé à ń ta páàtì ara èèyàn kò jọyàn lójúmọ́. Wọ́n ti ń lé páàtì ara èèyàn sí orí àtẹ̀tà. Bá ń jẹrin èèyàn kò jọyàn lójúmọ́. Ẹ̀ṣẹ̀ di púpọ̀. Lóòótọ́ ẹ lè máa ní àjàkálẹ̀ àrùn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ẹbí Ebola ti ṣẹlẹ̀, HIV ti ṣẹlẹ̀, wọ́n ti lè ní àjàkálẹ̀ àrùn irú èyí tó farajọ COVID-19 ó ti ṣẹlẹ̀ ní 18 kìíní kan àbí. Ṣùgbọ́n gbogbo àwọn 18 kìíní kan àti gbogbo àwọn ìgbà tí àjàkálẹ̀ àrùn ṣẹlẹ̀, lóòótọ́ rántí pé mo ti sọ pé Ọlọ́run ò ṣẹ̀ṣẹ̀ máa fi àjàkálẹ̀ àrùn bá ayé jà nígbà tí ìríra ẹ̀ṣẹ̀ ènìyàn bá ti pọ̀jù tó bí Ọlọ́run nínú. Àjàkálẹ̀ àrùn náà lọ́lọ́run máa fi ń bẹ ayé wò. Ṣùgbọ́n ti COVID-19 ó yàtọ̀ díẹ̀ nítorí pé àwọn àpẹẹrẹ kan tó ń lọ pẹ̀lú ẹ̀ tó yàtọ̀ sí àjàkálẹ̀ àrùn nìkan. Àwọn àpẹẹrẹ kan tí Bíbélì fi ìdí ẹ̀ múlẹ̀. Tá a bá dẹ̀ wò dáadáa, just take a close examination of àwọn àpẹẹrẹ tí Bíbélì sọ yìí àti àwọn bó ṣe ń ṣẹlẹ̀. Wà á rí pé ó jọra wọn dáadáa, kò tà sí. Jésù dẹ̀ sọ ní Matthew 24 verse 33 yẹn pé nígbà tí ẹ bá ti kíyèsí gbogbo nǹkan wọ̀nyí tó ń ṣẹlẹ̀, ó ní ẹ mọ̀ pé ọmọ ènìyàn ti dé tán, ó ti súnmọ́ etílé. Ó tún wá fi kún ní 34 pé àti pé ẹ mọ̀ ó wípé ọmọ ènìyàn ti dé tán, ó ti súnmọ́ etílé. Ó wá fi kún ní 34 wípé generation tó bá dẹ̀ bẹ̀rẹ̀ tó rí the beginning of that thing, ó ní generation yìí ò ní parí tí dídé ọmọ ènìyàn yóò fi dé ní tòótọ́. Gbogbo àpẹẹrẹ tá à ń rí yìí ó fi ẹ̀sẹ̀ múlẹ̀ pé the second coming of Jesus Christ is very near. Now, kó bá lè kí ohun tí mò ń sọ kó lè clear sí wa dáadáa, mò ń sọ̀rọ̀ nípa COVID-19 bó ṣe jẹ́ ìkan lára àwọn àmì èdìdí kẹfà tán ṣí lọ́run. Mo ti sọ̀rọ̀ débi èdìdí kẹrin tán ti ṣí ń sìn. Nígbà tán ṣí èdìdí kẹrin, ẹṣin dúdú ló jáde. Ìwọ náà gbéwèé Revelation yẹn kó kà á kó máa tẹ̀lé bí mo ṣe ń sọ. Ẹṣin dúdú ló jáde. That's verse 6 ni mo dé yẹn. Now, nígbà tí wọ́n wá ṣí èdìdí karùn-ún, that is verse 10. Nígbà tí wọ́n ṣí èdìdí karùn-ún, wọ́n sì rí ọkàn àwọn ẹni mímọ́ tí a ti pa, tí a gbé sí abẹ́ pẹpẹ Ọlọ́run. Wọ́n wá ń pariwo pé aláàánú jùlọ àti olóòótọ́ jùlọ, nígbà wo ló máa gbẹ̀san wọn lára àwọn èèyàn tó wà lórí ilẹ̀ ayé? Ó wá sọ fún wọn pé wọ́n sì fi aṣọ funfun fún gbogbo wọn, wípé kán sì ní sùúrù, kán sinmi ná títí tí iye àwọn ìránṣẹ́ bíi tiwọn
tí a máa pa fi máa pé. Ó túmọ̀ sí pé when the fifth seal was opened, it is the killing of the saint. Pípa wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn àyànfẹ́ Ọlọ́run, wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn tó ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run káàkiri. Ẹ̀rí gbogbo wa náà lárí yẹn bó ṣe ṣẹlẹ̀, wọ́n ṣe ń pa àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn Fulani Hearts, àwọn Boko Haram and all their terrorists. Bọ́n ṣe wọ́n fa àwọn pásítọ̀ jáde, wọ́n ń gé wọn lórí, wọ́n ń pa wọ́n nípakúpa, gẹ́gẹ́ bí Jésù ṣe sọ ní John 16 verse 1-3.